dé àbùkù sọ̀rọ̀ lórúkọ rẹ̀. ẹ káàsán bàbá ilé kù ṣé ẹ bá wa kó fìdí ọkọ wa. àwọn ọmọ tí mo rán lọ láwọn géńdé méjì àlọ́ wọn mo rí ìwòrán bọ̀. àlọ́ tí mo lẹ́ mo rí bẹ́ẹ̀ ẹni jókòó lẹ́gbẹ̀ẹ́ mi ó tún wẹ̀ wọ́n wá tẹ́lẹ̀ bí òkú. máa múra lẹ̀. Bàbá parí àwa lẹ̀ ń pè lábìrún torí pé mo kán lẹ́sẹ̀ lẹ fi pè wá lábìrún ẹdùn náà tí kú ò bá gbà yín ta ni ikú bá yí ò bá gbà. láti òru àná láti wà ń ta ta ti dúró sí ẹ̀kúlé ilé rẹ̀ gbogbo àwọn tí ń wà là ń wò táàrẹ̀ yẹn kankan àrégún tí jáde kẹ́ o. má dùn kókó kékeré lọ́wọ́ mi pé mo mọ̀ gógóró kékeré wọ́n pẹ́ mo ń mọ̀ gógóró àṣẹ bá ṣe mọ̀ gógóró láyé là ń mọ̀ gógóró lọ́run. ṣé gbogbo ẹ̀ lọ.